Assalamualaikum warahmatullah. Akabo síbi tó wà. Nínú tí a fẹ́ máa mẹ́nu lé. Wọ́n náà ní pé náà gbólóhùn kan tó ṣe pé ní máa ń jẹ́ gbólóhùn tó ṣe pé ní máa discourage àwọn ènìyàn láti tètè mú àsìkò ẹ̀ lọ. Wọ́n náà ní lómi máa ń sọ fún wa pé inna afdala tariqa. Wọ́n náà ní pé ní téèyàn bá ti ṣiṣẹ́ tó pọ̀ yóò rere tó pọ̀. So èèyàn wá nídìí láti ṣiṣẹ́ yóò wá ṣiṣẹ́ débi wípé kò tiẹ̀ ní fàyè kankan lẹ̀ láti relax. Káti ẹ̀ fi ti relaxation lẹ̀ kò ní fàyè kankan lẹ̀ kò ní rí àsìkò fún family ẹ̀, kò sì ní rí àsìkò fún òbí ẹ̀. Òun gan fúnra rẹ̀ kò ní rí àsìkò tó tún jẹ́ pé yóò ṣe láǹfààní gan fúnra rẹ̀. Kò tún wá ní rí àsìkò fún àti prepare fún ọ̀run rẹ̀. Tó pé kí ni problem tó wà fún ni pé ní ó wà after owó. So ó wà materialistic, too materialistic. In the sense wípé ó ti wò pé tóun bá ti ṣiṣẹ́ tó pọ̀ ohun rere tó pọ̀. Bẹ́ẹ̀ sì ni tàbá ní ká wò ká ṣiṣẹ́ tó pọ̀ mí ni pé kéèyàn lérè tó pọ̀ ń gbà mí. Àìmọye iṣẹ́ mi tó ṣe pé kékeré báyìí náà téèyàn bá rọra ṣe èrè ó sì pọ̀, èrè ó pọ̀ jaburata ń bẹ. So ohun tá a kàn bá fàyọ́ ń bẹ náà ni pé ẹwà rẹ̀ yìí yóò wá lo gbogbo àsìkò ẹ̀ ọ̀sán bá ń bisẹ́ kan òru yóò sì tún bọ́ síbòmí àárọ̀ rẹ̀ ó tún lè wà ń bisẹ́ mi ìrọ̀lẹ́ ó tún lè wà ń bò mí lórí pé ń wá bí ó sì kó o jọ. So eléyìí nínú àwọn ọ̀nà tó ṣe pé àwọn èèyàn ń gbà ṣe mistake láti fi lo àsìkò wọn ni. Gẹ́gẹ́ bákan náà àwọn kan máa sọ fún wa pé tí wọ́n bá ní kéèyàn wò ó dáadáa kò ní lè kéèyàn ṣe máa darí àsìkò ẹ̀, kò ní lè kéèyàn ṣe ní manage àsìkò ẹ̀ fún kankan. Èyí tí ó bá ti gbà náà ni kéèyàn ṣe. That is, you don't need to plan. Tó bá ti jí ó dàbọ̀ tí ẹ jí gan pàápàá èyí tó bá sá ti kànú sẹ́nà èyí tó bá kàn sá ti rí náà ni ó máa ṣe. Kí gbogbo ẹ̀kọ́ wà bí tọ̀rí kọ́tínà aṣọ àyè ní tó ṣe pé ní kò ní mú àǹfààní kankan wá yóò kàn sáà máa lò lápèjúwe. Yóò dẹ̀ tó ṣe wípé iṣẹ́ tó yẹ kó lò láàrin kó fi wákàtí kan ṣe ó lè lóun fẹ́ ṣe láàrin 30 minutes. Iṣẹ́ tó yẹ kó fi 30 minutes ṣe ó lè lóun fẹ́ ṣe láàrin wákàtí kan. Iṣẹ́ tó yẹ kó ṣe láàrin tó yẹ kó fi ọjọ́ kan ṣe ó lóun fẹ́ parí ẹ̀ láàrin 12 hours. Àbí iṣẹ́ tó yẹ kó ṣe láàrin a week ó lóun fẹ́ fi jẹ́ mẹ́ta ṣe. Yóò wá dá gbogbo àwọn nǹkan kan tó yẹ kó ṣe rú. Kò wá nínú tí ìjà kan kò sì ní kí ni àbáyọrí tó ṣe pé a lè ní tó rí mú dání rẹ̀. So àwọn èèyàn pọ̀ jaburata bẹ́ẹ̀ tó ṣe wípé wọ́n sì ń lo àsìkò wọn rẹ̀. Ló fà wọn náà ni pé wọ́n rí pé ní èèyàn sì máa plan àsìkò àwọn òrìṣì yìí pé kí ni ń bẹ mi pé kí èèyàn sì máa ń ṣe tàkìtì tó fásìkò. Àbí kí èèyàn kan sáà ti mọ rí tí ọwọ́ ẹ̀ bá ti bá lásìkò tó bá sá ti rí náà ni kó kàn ṣe. Bẹ́ẹ̀ sì ni kò rí bẹ́ẹ̀. Ọmọ èdè ènìyàn gbọ́dọ̀ ní plan lórí gbogbo nǹkan tá a fẹ́ ṣe pátápátá yóò plan yẹn. Tá a bá sì wò gẹ́gẹ́ bí mùsùlùmí Ọlọ́run gan fúnra rẹ̀ ti bá mùsùlùmí plan life ẹ̀ ó ti bá plan bó ni ó sì máa lo daily life ẹ̀. So látara ẹni tí ò bá plan yẹn tí ò bá plan àsìkò plan kó láti lè control àsìkò ẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ lẹ́ni tó ṣe pé ìmọ̀ gan àwòkọ́ tó sọ láti gan pàápàá yóò tún lò papọ̀ mọ́ iṣẹ́.
yóò wá bọ́ sí àwọn jàmá akípọ̀ ní ìjọ Ọlọ́run Ọba lójú. Yóò wá dẹni tó sọ pé ìgbà tó bá wù ní kírun, ìgbà tó bá ti rí pé òun ṣiṣẹ́ lọ́wọ́ ó dà gan yóò kọ́ ìṣẹ́jú méjì gan tó bá ní kóun filẹ̀ fún àsìkò tó bá filẹ̀ fún un gan pàápàá kò tún ní dùn mọ́, torí pé ní ó wò pé láàrin 10 minutes tí mo lò yìí gan ó yẹ kí n ti lò fún nǹkan kan míì tó ṣe pé yóò tún ṣe mí láǹfààní, yóò tún jẹ́ kí business mi kó tún boom sí. So eléyìí is a very very big mistake. So mùsùlùmí gbọ́dọ̀ plan. So gẹ́gẹ́ bákan náà àwọn kan wà tó ṣe pé máa ń wò pé àsìkò ń gan fún ààrẹ lílò rẹ̀ téèyàn bá ní kéèyàn wò ń tá a fẹ́ ṣe nínú ẹ̀ kò tó bó dẹ̀ sí rí náà nìyẹn, torí pé ní ti ń bẹ́lẹ̀ fún wa lásìkò ó kéré sí ní iṣẹ́ tá a fẹ́ ṣe. So látara ipò kéré sí iṣẹ́ tá a fẹ́ ṣe làwọn fi wá wò pé ní ẹ dákun ẹjọ́ ń tọ́ lọ́wọ́ ṣé àsìkò tí ò tó nǹkan náà látún a máa sọ pé ní a fẹ́ plan kankan. Nítòótọ́ lọ́dọ̀ àwọn àfáà àti àwọn onímọ̀ ẹ jẹ́ ká mọ̀ pé al-wajibatu akthar min al-awqat. Ṣùgbọ́n tí èèyàn bá organize àsìkò ẹ̀ tó lò yóò padà rí pé ní àṣé awqat gan èèyàn máa sábà rí lò fún àwọn wajibat tí èèyàn bá prepare kalẹ̀. Gbogbo tó gbà náà ni kéèyàn try láti ṣe ìdára waqtu ẹ̀ láti control ẹ̀, láti manage àsìkò ẹ̀. Oníkóhun padà rí pé ní ẹ̀wọ̀n tó yẹ kó ṣe láàrin ìṣẹ́jú méjì ẹ̀wọ̀n tó yẹ kó ṣe láàrin wákàtí méjì yóò kàn rí pé ní àṣetò ń bá organize àsìkò ó possible kó ṣe láàrin wákàtí káàbọ̀. So a padà bára wa sọ̀rọ̀ nípẹ́. So nínú nǹkan tá a fẹ́ fà wọ́n bẹ̀ náà ni pé ní àwọn kan látara pé wọ́n máa fèsì sí wọn discourage àwọn ènìyàn. So wọ́n wá wọ̀ pé ní àsìkò tẹ́lẹ̀tẹ́lẹ̀ ń tí mi ò tó nǹkan yóò tà á ní enjoying life wa. Lákan ìjọ jàre yóò wá máa lo àsìkò ẹ̀ síbi àwọn kankan tó ṣe pé ní ó jẹ́ nǹkan bí àwọn muharramat. Lápèjúwe irú wọn lè máa bá ní restaurant, ó dà gan lápèjúwe irú wọn lè máa bá ní sinimá wọn lọ wòran yóò wá spend our court síbẹ̀. Ó dà ó lè lo more than ẹlòmíì lè lo more than 12 hours nídìí pé ní ń wo fíìmù àti ẹlòmíì lè wà látara pé ní ó ti wò pé ní àsìkò ọ̀hún gan kí ni tá a mélòó náà la fẹ́ lò láyé níta fẹ́ sí pọ̀ yàrá ká pọ̀ jaburata láyé ká tó wálé ọmọ sọ pé ń ṣe máa plan kankan sáyé tá a bá rí lò náà ni à ń pè tà sí gẹ́gẹ́ ká gbádùn life wa àti so à ń bèrè tà sí tá a bá ní ká wò irun wọn fẹ́ dà gẹ́gẹ́ bí àwọn dàrí yìí àdáwò pé dákọjọ tí life tí kò bá ti dé ó ti dé náà ni ó kọpa náà ni kéèyàn kí á tètè enjoy life ẹ̀ wa ma yuhlikuna illa ad-dahr tí bá ṣe wáyé náà ni tó bá yá àkàn tó filẹ̀ náà ni so kéèyàn gbádùn life ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn shabab lẹ́ni owó ibi tí à ń lo àsìkò wá sí ní tó ṣe pé ní àná ní àsìkò rárá àkàpọ̀ tiẹ̀ ní ìtumọ̀ kan náà kankan nìyẹn tó ṣe pé ní àròyé pé ní ó ṣe pàtàkì láti pè ẹ́ ṣàkíyèsí pé ẹ má jẹ́ ká ròyìn pé ní bóyá àsìkò tá à ń lò ó kàn wá lásán o nítorí wọn padà bí wá ń jọ gbọdọ̀ kíyámà ni yóò padà bí wá bó o la ṣe lò ó sí so kí ẹ máa wòye pé ní bóyá òun kàn wá sílé ayé lásán kó sì lo àsìkò bó ṣe wù òun mo kò rí bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bákan náà táwa ní ká wo àwọn kankan tó ṣe pé ó ń jẹ́ àwọn kankan tí ó ń fà táwọn èèyàn ò fi ríbi lo àsìkò wọn gẹ́gẹ́ bí ó ṣe tọ́ àti bó ṣe yẹ ó pọ̀ jaburata ó pọ̀ débi pé in fact torí pé life òun gan ti change àti àwọn kankan wà tó ṣe pé ní táìgbà tẹ́ bá lè fẹ́ ṣe istithmar oye ẹ fẹ́ lo àsìkò yín láti lè jàǹfààní níbẹ̀ nǹkan rí pé àwọn kankan míì yóò tó gbé kó ń bẹ̀
káwọn ní àwọn kankan tó ń fà tọ́mọ ìdí ènìyàn tí ò bí rí bí invest àsìkò ẹ̀. Mo ti àkọ́kọ́ a lè pín sí oríṣiríṣi àwọn kankan wà tó ṣe pé ní wọ́n rò papọ̀ mọ́ bóyá ká sọ pé ìmánu a lè pè ní mu'awwiqatun imaniyya tí àwọn kan tó ṣe kó rò papọ̀ mọ́ bóyá ká pè ní ó rò papọ̀ mọ́ ẹ̀sìn kí ṣe pé ẹ̀sìn ní ká má lo àsìkò kọ but a fẹ́ wò mí from aspect wípé òun gan fúnra rẹ̀ ó ní í ṣe papọ̀ nínú ẹ̀sìn tó sì ṣe wípé òun náà máa ń mú èèyàn mọ́ lu àsìkò ẹ̀ bó ti tó àti bó ṣe yẹ. Àkọ́kọ́ náà ni àwọn èyí tó fọ́ọ̀lù sí àwọn mu'awwiqat imaniyya àbí diniyya. Òun náà ni àkọ́kọ́ kathratu dhunubi wal ma'asi. Tí ẹ̀ṣẹ̀ bá pọ̀ téèyàn bá ń ṣẹ̀ṣẹ̀ tó pọ̀ pípọ̀ ẹ̀ṣẹ̀ yìí máa ń mú yàn jìnnà síbi pé kéèyàn utilize àsìkò ẹ̀ and then bó ṣe rí náà nìyẹn. Tọ́lá pé gbogbo àwọn àsìkò ń gbà míì tó sọ pé èèyàn máa ń lò síbi àwọn àsìkò ẹ̀ṣẹ̀ wa ó jẹ́ nǹkan tó ṣe pé òun gan fúnra rẹ̀ ó ní í ṣe papọ̀ mọ́ àsìkò tá à ń lò gẹ́gẹ́ bí ẹni táwọn àtàdárúkọ lẹ́ẹ̀kan ẹni tó ṣe wípé ó lo àsìkò yẹn síbi restaurant eléyà tó máa bá lọ ẹ yẹ kí a lọ fún ìsinmi ráńpẹ́. Assalamu alaikum warahmatullah.